afa bere ajodun nipa kiko orin im 829 eyo ninu oluwa eyo eyo ninu oluwa eyo eyi toko re nsedede eyi toko re nsedede eyi to tiyan oluwa yan ido do aju wa se pe lati bere ajodun e ma binu so ti dojo Dele o jawan bi e ma kan ni do je mi ayo ninu oluwa ayo ayo ninu oluwa ayo ani to ko re se dede to ko re se dede ani to ti yan oluwa ani to ti yan oluwa mi e ba no je Daddy. O ti ka 1 2 3 4 e. Bẹ́ni daddy. Ẹ jori 2 lo pari si. Daddy.